láṣà wa o àwa ló láṣà wa àwa ló láṣà wa o àwa ló láṣà wa ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Odùduwà Ilé Ifẹ̀ lórírun wa o àwa ló láṣà wa àwa ló láṣà wa o àwa ló láṣà wa àwa ló láṣà wa o àwa ló láṣà wa ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Odùduwà Ilé Ifẹ̀ lórírun wa o àwa ló láṣà wa. Ọba gbogbo akéwì èmi ni mo mọ kódóró ọ̀rọ̀ tí mo mọ kúlẹ̀kúlẹ̀ Yorùbá dé góńgó nítorí ẹni tó gbọ́fá ò mọ̀fà ẹni tó mọ̀fà ò gbọ́fá ẹni tó gbọ́fá tó mọ̀fà kò mọ̀ pọ́fà ń tani lọ́fà nítorí tá a bá gbọ́fá tá a bá dọ́fà fàlàfàlà làá jìfà lára àwọn èèyàn tára ọ̀fà ta lọ́fà nílùú Ọ̀fà nítorí Ifá nìkan ṣoṣo la fi ń yọfà lọ́fà. Àṣà ń bẹ nílẹ̀ Yorùbá kèrèmí kọ́ o ẹni tó bá délẹ̀ Yorùbá ló lè sọ Yorùbá ló nírun kíkó Yorùbá ló nírun dídì àṣà Yorùbá ló jẹ́ irun kọjú sọ́kọ ìyẹn ń bẹ nínú àṣà Yorùbá pọ́nbélé sùkú ọlọ́gẹ̀dẹ̀ náà ń kọ́ ìpàkọ́ ẹlẹ́dẹ̀ ara irun Yorùbá náà kúkú ni Yorùbá ló lóge àbẹ́ òrí nǹkan tọ̀ràwàdà kọ́ rárá iṣẹ́ Yorùbá pọ̀ káwọ́sọ kó ṣe rẹ́gí tọmọ Yorùbá ni kágbágbádá sọ́rùn kó ṣe rẹ́gí lára Yorùbá náà ní kúkú ṣe bẹ́ẹ̀ kọ̀tán bí aṣọ gbáríyè aṣọ wa ni àṣà wa ni aṣọ òfì tó ń jẹ́ aṣọ òkè tilẹ̀ wa lónìí aṣọ àṣà ló kúkú jẹ́ àṣà wa ni kì í sọ̀rọ̀ àwàdà. Aṣọ àdìrẹ ògbẹ́yìn ọmọ Yorùbá mo láwa gangan lálàṣà àwọn aṣọ wọ̀nyí ló gbé Yorùbá jáde sí gbangba kí ló dé táwọn ọmọ Yorùbá ò wọ àwọn aṣọ wọ̀nyí mọ́ kí ló fa sábàbí ẹ̀. ẹ̀yin ẹ wo ijó jíjó nílẹ̀ Yorùbá o àwa la nílù lílù kọ̀tán bí kájíjó oge tàdíreke kájó ṣẹ̀kẹ̀rẹ̀ kájó dùndún tiwa náà ni ijó bàtà ńkọ́ ṣe báwa làwa ní kájúpájú sèṣí dùndún iṣẹ́ Yorùbá àwa la làṣà wa ẹ jẹ́ ká gbàsàn lárugẹ kájọ jẹ̀gbádùn yọ̀tọ̀ mi. orin ajíwéré tiwa ní í ṣe orin àpàlà tiwa náà mà ló jẹ́ ìjálá ọdẹ ìyẹn ń kọ́ ẹ̀sà pípé tí búkí ẹ̀sà ń pè lọ́wọ́ ó dá mi lójú ara àṣà náà ni títí ó fi dórí ewì tẹ́mi ọba gbogbo akéwì ń ké lọ́wọ́lọ́wọ́ ṣé bára àṣà ló wà. ọmọ Yorùbá àwa la làṣà ẹ jẹ́ ká gbàṣà lárugẹ ọmọ ọba Fọláṣadé Àyọ̀kẹ́ ọmọ Adéoyè lọ́sọ̀gbòrò kì í ké ó ń pariwo fáwọn ọmọ Yorùbá gédéǹgbé wípé ká gbàṣà lárugẹ àṣà gangan ló dáa nílẹ̀ Yorùbá ó kú ọlọ́rọ̀ àwàdà àṣà wo ò gbọ́dọ̀ bàjẹ́ kásà ọmọ bá àṣà má wa lọ́wọ́ ẹ jẹ́ àgbàṣà wa lárugẹ kí gbogbo ẹ̀ kó lè dùn ní yùngbàyùngbà. Dúdú sádi mi o inú mi kò dúdú o Yorùbá ọmọ Odùduwà ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Dúdú sádi mi o inú mi kò dúdú o Yorùbá ọmọ Odùduwà ẹ jẹ́ á ṣera wa lọ́kan. ọmọ Yorùbá o ọmọ odù tó dá ìwà ẹ jẹ́ ká tètè tají lójú oorun wa Yorùbá máa ń sùn wọ́n kọ̀ wọn òkúkú tají mọ́ kí wá ló dé tá a fi ń sùn kí ló fa sábàbí òun ẹ wí fún mi. Yorùbá ni wá àwa lẹni àkọ́kọ́ Yorùbá ọmọ odù tó dá ìwà kí ló dé tá a wá ń ṣe inúnibíni síra wa wọ́n ti kó wa mẹ́rẹ̀ nílẹ̀ Yorùbá gédéǹgbé àbẹ́ òráyé Yorùbá báwo la ṣe fẹ́ ṣe táwọn fi gba ìyè Odùduwà bá wá padà náà ìfẹ́ ò sí mọ́ láàrin ọmọ Yorùbá àwọn ọmọ aládé wọ́n ń jà wọ́n tún kógun síra wọn àwọn tó wà lókè wọn ò fẹ́ kẹ́ni tó wà nísàlẹ̀ ó gòkè rárá àfi kọ́lọ́run ọba ó kó gbogbo wa yọ inúnibíni nílẹ̀ Yorùbá burú pátápátá ẹja ronú nìbádùn yùngbàyùngbà
ọ̀pọ̀ ọba aládé tí gbogbo wa wò gẹ́gẹ́ bí bàbá wa lẹ́yìn Odùduwà tó jẹ́ bàbá fún gbogbo wa nílẹ̀ Yorùbá òṣèlú ti sọ wọ́n dẹlẹ́yà nígboro ó ti sọ wọ́n doníyẹ̀yẹ́ òṣèlú ti sọ wọ́n dẹni yẹpẹrẹ ńṣe ni wọ́n ń lọlé olóṣèlú ìfẹ́ owó ó ti sọ wọ́n nù bí òkò. ẹ̀yin ọba aládé o ó yá ẹ gbàdúrà sólúwa ká tún pe Odùduwà kó wá bá wa túnra wa ṣe. ṣé ẹ mọ̀ wípé láyé ọjọ́ sí ó ní bá a ti ṣe ń kọ́mọ jáde àwọn orò ìdílé oníkálukú ni wọ́n fi ń kọ́mọ jáde lásìkò ọ̀hún. ìdílé onífá ifá lọ́mọ ṣé bóun làwọn ń jẹ́ wọ́n máa ń jẹ́ àtẹ́ ọlọ́sùn ọjọ́ kẹfà ni wọ́n máa ń kọ́mọ jáde lásìkò ọ̀hún. ṣùgbọ́n láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́ wọ́n ti pàṣàkú pátápátá. ìdílé olúòjé ńkọ́ ìlàsà òun làtẹ́ tiwọn wọn kì í dámọ lágbálẹ̀ òró gangan ni wọ́n máa ń fọ́mọ lẹ́kọ̀ọ́ mu. àwọn olúfún adé ńkọ́ àtẹ́ náà ṣe bóun lóró tiwọn ọbẹ̀ tí ò lépo tí ò níyọ̀ ṣé bóun làwọn aya wọn ń jẹ bí wọ́n bá bímọ. bí Yorùbá bá bímọ tẹ́lẹ̀ wọ́n wo àkọsẹ̀jáyé ọmọ ọ̀hún irú ohun tó mú ọ̀hún ọ̀dà ńgbà tó bá yá bó bá fẹ́ yíwọ́ dandan nìkan ṣàtúnṣe sí kí gbogbo ẹ̀ ó lè tùbà ní pẹ̀sẹ̀. bọ́mọ bá fẹ́ lọ́kọ alárinà ni ó tọ̀ ọ́ wá wọn á béèrè ilé tọ́mọ ọ̀hún ti wá kó mọ̀ bá a sìyàn nílé ọkọ ni. ẹkún ìyàwó mo ní ìyẹn ò sí mọ́ orin gbé bọ́dì ẹ lọ́lọ́mọge ń kọ tó bá ń relé ọkọ. bẹ́ẹ̀ délé ọmọ Yorùbá wọn kì í sọ Yorùbá sọmọ wọn mọ́ o àwa ti sọ èdè tiwa nù àwa ń gbédè Gẹ̀ẹ́sì tiwọn lárugẹ ó burú jọjọ. ẹ̀yin ọba aládé o ẹ bá wa ṣàtúnṣe sí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ọ̀rọ̀ ìran wa náà la sì wí torí ìran tó ń bọ̀ lọ́nà yìí kó mọ̀ bá a sọwọ́ sóko lombo ni mo fi ń ké tantan. mùsùlùmí onígbàgbọ́ ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé kí là ń bá kiri gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ yìí o. ẹ̀sìn òfàjà a gbọ́dọ̀ bára wa jà nílẹ̀ Yorùbá rárá. ọmọ aládé ẹjẹ́ arántí orírun wa òyìnbó ti kó wa lọ́sà wọ́n ti fi wá sìn wọ́n ti kó wa lẹ́rú wọ́n ti fi pàǹdà lé wa lọ́wọ́ wọ́n fi pàǹdà wọ́n fi gba góòlù lọ́wọ́ wa. nílẹ̀ Yorùbá ẹjẹ́ aronú gidigidi nìbàdàn. aṣọ Yorùbá akọ̀ àwọ̀ mọ́ aṣọ òyìnbó là ń wọ̀ àwa dàbí alápánsánpá ó burú jọjọ. láyé àtijọ́ o bọ́mọ bá jí adọ̀bálẹ̀ kí bàbá rẹ̀ nínú ilé ọ̀dẹ̀ òdòbí ṣùgbọ́n láyé èwò yìí good morning làwọn ọmọ ń ṣe sí bàbá tó bí wọn lọ́mọ. ọmọ Odùduwà níbo la wà níbo là ń lọ níbo náà làṣọ ń dúró dé ó yá ẹ máa dá mi lóhùn lásìkò. àwọn ìyá wa o láyé àtijọ́ wọ́n ń ṣàpọ́nlé baálé wọn ni bí wọ́n bá jí wọn á kúnlẹ̀ wọn á kí ọkọ wọn olówó orí mi ẹ ò jí bí. ọkọ àṣàdúrà á ní aya mi àyọ̀ká aya mi àṣàbí gbogbo ọmọ tó bí pátá lásoríire. ṣùgbọ́n lóde òní kò sóhun tó ju àpọ́nlé ọkọ mọ́ ọkọ á pe sùìtì ìyàwó á pe bèbí kò yé mi mọ́ o ó tójú sú mi kí gbogbo ọmọ Yorùbá ọmọ dá mi lóhùn lókù. láyé àtijọ́ bọ́wọ́ òtétí ọmọ òlérè lé ìwé ṣùgbọ́n ọ̀làjú dáyé tán ó bayé jẹ́ po oṣù mẹ́fà péré lọ́mọ kékeré ti ń lọ lé ìwé. gbogbo Yorùbá o ẹ jẹ́ àpawọ́pọ̀ ká ṣàyèrè ká gbàṣà wa sókè kó má ṣe kú nítorí àwọn ọmọ wa gbogbo má jẹ́ ó bàjẹ́ lórí tèmi. àṣà Yorùbá ọmọ Odù tó dá ìwà kò gbọdọ̀ bàjẹ́ lórí rẹ ni mo fi ń ké tantantan. gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá mo ké tantantan. Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí o ọba Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ Ọ̀ràngún ilé Ìlá bàbá mi ni mo wí lọ́wọ́. Àtaọ́jà tìlú Òṣogbo ojúlówó ọmọ Odùduwà kúkú ni gbogbo yín kì í sọ̀rọ̀ àwàdà rárá. bàbá mi ọwọ́ Òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà Òǹpẹ̀tù ilẹ̀ Ìjẹ̀rù bàbá mi Olúfún Adé Aláyémọrẹ nídùú Ọ̀ṣun ọlọ́kìnní ńkọ́ Ìbà Gani Abíọ́dún Adams náà ni mò ń ké sí o. Honorable Ṣẹ́gun Ọdẹ́kùnmi ní gbọ̀ngàn bàbá Oyèláyọ̀ lólúpọ̀nà ńkọ́ gbogbo ọba aládé gbogbo ẹni tí ń gbàṣàgà pátápátá ni mo ké sí tilé toko. ẹ jọ̀wọ́ ẹ
ẹ bá wa ṣe kásà ó mọ̀ bá àṣà mọ́ wa lọ́wọ́ ni mo fi ké tantantan kẹ́gbọ́rọ̀ yíyẹ̀ wò. ẹ jẹ́ kájọ ṣe ọmọdù tó dá ìwà Fọláṣadé ńlá gbogbo àṣà ẹ jẹ́ kájọ ṣe o. Fọláṣadé ń pariwo káàkiri àgbáyé pé kájọ ṣe nílẹ̀ Yorùbá kásà ó mọ̀ bá kú kásà ó mọ̀ bá bàjẹ́. ọmọ ọba Fọláṣadé Àyọ̀kẹ́ ọmọ Adéoyè lóṣogbo ó kúkú ké tantantan mo sì mọ̀ wípé bá a bá lè gbọ́ Yorùbá ní lọ síwájú Yorùbá yàtọ̀. gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan bí gba ẹkẹ́sẹ̀ ń fọwọ́ ti lé tìgbà láàmú ń fọwọ́ ti giri tìgbà yé fọwọ́ ti ọba ẹ jẹ́ ká fọwọ́ tira wa lẹ́yìn gédégédé ká lè tẹ̀síwájú ká lè kọrin ayọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. dúdú sáni mi o inú mi kò dúdú o Yorùbá ọmọ Odùduwà ẹ jẹ́ á ṣera wa lọ́kan. dúdú sáni mi o inú mi kò dúdú o Yorùbá ọmọ Odùduwà ẹ jẹ́ á ṣera wa lọ́kan. àwa ló láṣà